Ẹ̀yin fáǹsì mi, ẹ̀yin fansmentation mi, àtẹ̀yin olólùfẹ́ mi ní gbogbo àgbáyé, ọmọ yín rèé o, Bọ́sẹ̀ náà báhùn, èmi rè. Ntọ́ wà ń bẹ̀ ni pé àlejò ńlá kan ni mo gbà. Ọ̀rẹ́ mi ló wá láti ìlú Èkó. Ó sì ti lóun bọ̀ láti bí ijọ́ bí mẹ́rin lèmi náà ti ń retí rẹ̀. Ọlọ́run ṣá ní kó dé láyọ̀ àti àlàáfíà. Mo sáré gbé. Ńgbà tó dé, a sá wà nú ilé à ń ṣe náà ni làbásà ní tò. Ká mọ́ jókòó lé kí a jáde. Àbásà jáde. Àǹtí ẹ̀ ń béèrè pé èmi ló dé tèmi ò sí ẹ́lí tí ń bẹ lára mọ́tò mi. Mo ní bí ẹ́lí òun ó ṣe wà nù. Ńgbà ọ̀bá dọdún tí ń bọ̀ òun ó sì kú òǹbẹ́. Bí a sá ṣe jáde nù. Ńgbà tá a sì jáde, a ní ká kọ́kọ́ rè ra epo náà. Torí epo ọ̀pọ̀ náà kọ́ wa. Àmọ́ nítọ̀, nígbà tí a fi jáde, àwa wá padà rí wípé àgbàgbé nǹkan ló dífá fún bá a tún ṣe padà yìí. Ọ̀rẹ́ mi àpọ́nbépo rẹ̀ ni gbogbo yín náà lẹ́rò ojú rẹ̀ láìpẹ́ láì jìnnà. Ọmọ ṣífù ni. Ńgbà tí a sá ṣèyún tán, tá a tún ṣe kó boraja ń tá a gbàgbé, tá a tún padà rè ilé, tá a tún rè mú lẹ́lẹ́kejì. Òun ló dífá fún ẹ̀ẹ̀mejì tẹ́rí tá a gbéra yìí. Ọ̀rẹ́ mi náà ní ń bá mi ká gbogbo ẹ pamọ́. Gbogbo ọ̀rẹ́ mi tí wọ́n nífẹ̀ẹ́ mi, n ò ló ń kà. Ńgbà Ọlọ́run ṣá bá ni ṣe, a sá padà mú rin àjò wa pọ̀n. Ńgbà tá a ṣe kó boraja tá a ṣe tán, ọ̀rẹ́ mi náà lẹ́rí tó pupa hùn. Àbá ni ntọ́ wà bẹ́ẹ̀ ni pé ká kọ́ra epo. Làbásà délé epo ni a bá sọ fún wa pé ntọ́ wà bẹ́ẹ̀ ni pé 1,150. Òun ni epo mo ní ṣé àtàwọn ọmọ kéékèèké náà báyìí ni wọ́n ní ẹ máa tepo fún nírú iye hùn. Ni a bá ní ntọ́ wà bẹ́ẹ̀ nù o, kò dín o. Mo ní ṣé kò ní nínà èèyàn ò lè ná ni kò ṣeé ná. Ọ̀rẹ́ mi náà bá ní kí n mọ̀ náà. Ká sì rí ọmọ bá tù pé ará oko ní àṣẹmọ̀ gbúdọ̀ mọ̀ pé oko láti wá. Èmi náà sá ni tán kò sí wàhálà. Mo bá sá fún ọ ní ATM káàdì mi pé tò. Wọ́n sì a bá ń rọ ohun àǹbá tí agbára mi ká. Mo sá fún bọ́dà hùn. Ni a bá fún mi ní mọ́ńsẹ́ẹ̀nì tí a máa fi káàdì èèyàn sínú. Ọlọ́run ó sì kí àwọn GT báǹkì. Wọ́n ti padà sí nọ́mà. Mo bá sá ra ohun àǹbá. Mo ti ẹ̀ ń bí wọ́n lérè wípé ṣé wọn ò lè dín alówó ni wọ́n ní òsì dín. Bá a sá ṣe rọ epo nù kò tó bí ìṣẹ́jú àyá ni wọ́n bá ní ó ti kún iye tá a fẹ́ rà. Mo ní lẹ́nu ìsìn náà tá a ti sáré tí tá a ti mínú ká mẹ́ta yìí. Ni wọ́n bá ló ti péye tá a sanwó tán wá ní kò sí wàhálà. Làbásà ń lọ. Mo wá ń sọ fún ọ̀rẹ́ mi, mo ní ntọ́ wà bẹ́ẹ̀ ni pé ọ̀rọ̀ Nàìjíríà yìí ti fẹ́ sú èmi. Ṣé kò síbì kan téèyàn lè sùn sí, téèyàn kàn dédé sùn, téèyàn ó sì dédé jí sí ìlú èbò. Ó bá ní òsì o, ibi ẹ bá sùn sí náà lẹ́ jí. Tẹ́ bá sùn yàrá yín náà lẹ́ ti jí. Ó pé tọ́ bá níbì kan téèyàn ó ti sùn, téèyàn kàn jí bá rẹ̀ ìlú èbò. Ṣé mọ̀ pé yọ̀ọ̀dà? Àmọ́ kò sí bá a ṣe fẹ́ ṣe. Bá a sá ṣe ń lọ nu, là ń lọ. A wá wò pé ntọ́ wà bẹ́ẹ̀ ni pé ata tí a ní kò tó nǹkan. Tá a bá sì ní àmọ́ rọjà, ìwọ̀nba epo tá a rọra rà tá a fi síbí rọ́nù mọ́tò kò lè gbé ni dọ́jà. Èmi sì máa gan polo ni. Mo bá rántí pé mọ́là kan ń bẹ ní ẹ̀gbẹ́ ọ̀nà ọ̀dọ̀ ilé mi. Ẹ jẹ́ àrírà ta lọ́dọ̀ mọ́là hùn. Ata rẹ̀ náà dàbí àtọ̀ ọjà ni. Bá sá dọ̀dún mọ́là hùn àti ẹ̀bọ̀n kọ́sítọ́mà ń bẹ tí wọ́n wà ń bẹ. Àwa náà sá tò lórí kíù. Nígbà tí wọ́n dán yòókù ló ń tàn. Bá ní tó bá ń ra rodo. Bá ń ra bí ó ń wàsó. Lọ́ba ní rodo wàsó bó. Kò sí rodo wàsó mọ́. Mo sá padà rú wọn tọ̀ sàn. Mo ra tìmọ́. Mo ra sọ́ọ̀mbọ̀ gbogbo ẹ mọ́ra. Mo bá wò pé jẹ́ ẹrẹ̀ fò. Wọ́n sá dì fọ́ọ̀mù mọ́lúkẹ́ ní ẹni múrí márùn-ún lẹ́yọ kọ̀ọ̀kan. Mo ní ẹgbàá mẹ́ta 250 ni wọ́n náà ọgbà. Mo sá rà bẹ́ẹ̀ ni múrí márùn-ún. Mo fún ọ lówó mo ní tó ẹjẹ́ á mọ́ ọ lọ. Ànírú ńlé àní gbogbo ń tá fi ṣe. Mo wá rántí pé ọ̀kan sọ fún mi pé kí n mọ̀ jèso. Mo bá sá ní tó ẹ bá mú ọsàn. Ni wọ́n bá ní múrí márùn-ún lọ́sàn ẹyọ kan. Mo ní ó ṣe mi ń kọ́ wọn níye tó ń tànú. Èèyàn ti ẹ̀ lé mi ná nǹkan. Mo ní kíni bí búrẹ́dì gan ṣe ná ní ìsìn èèyàn ọ̀nà kí lèyàn ò ní ná láyé tá a wà yìí.
bó ṣáà ṣe gba mẹ́ta 250 nu mẹ́fà ṣáàjẹ́ 500 mo sára bẹ́ẹ̀ pé tó kí n ro mu bí n bá délé kọ́ mọ́ dàbí ìpòdó ara ẹ̀ náà ò mọ́ sàn tó rán ní mọ́ jèso bí mo ṣáà ṣe ra gbogbo kẹ́nẹ́ nu àbánítò ká gbèrèlé ọ̀rẹ́ mi náà tàjọ wá òun náà ní bá mi ká gbogbo kinní hùn ṣé ẹ mọ̀ wípé bọ́lọ́n bá ti ṣàánú èèyàn téèyàn bá ti ná ọ̀rẹ́ tí wọ́n nífẹ̀ẹ́ èèyàn ìdùnnú lọ́ba dé lọ sábà ń ká gbogbo ẹ̀jọ́ bá a sáà sí rọ́ṣán nu làbá gbé jùnú mọ́tò làbá nítò ilé yá ká mọ́ relé kọ́lọ́hún ọ̀ṣọ́ kọ́lọ́hún ṣàṣeṣọ adélé láyọ̀ nù. bó ṣe jẹ́nu ọ̀rẹ́ mi ọ̀nà rèé o apọ́nbẹ́pọ̀ rẹ̀ olójú èdè gbogbo ọ̀rẹ́ mi ni wọ́n fáyín bó ti wà yìí ìlú ńlá ló ti wá ń wá èmi náà ti ń retí rẹ̀ bó ṣe dé báyìí inú mi ti dùn ọ̀rẹ́ mi ti dé o so ọ̀rẹ́ mi nà ọ fáyín ọ̀rẹ́ wà ńgbà tó sì ti dé àtìgbà náà láti ń flẹ́ńjọ́ tá à ń jáde tá à ń lọ gbòòrò tá à ń bọ̀ ẹ ṣeun gan-an.